eégún ni mí bóró tán nílé bàbá tó bí mi lọ́mọ. Torí ẹni kan torí ọjọ́ bí ọjọ́ rẹ̀. Ọmọ tó ọmọ èmi pé kì í ṣe eégún. Èmi kọ́jẹ́ mò mọṣẹ́ lọ́wọ́ bàbá mi. Lọ́ṣọ́ ọmọ nílùú tí ń jèrè rẹ̀. Ìwé ilé morúkọ mo sọ kí bàbí kọ́ máa ṣe adájọ́ àgbọ̀dọ̀ fún ènìyàn. Àárọ̀ kó ìṣọ̀gbọ̀gbà olóògbé ẹni àgọ̀ kórí ẹ̀mí. Àkú mi di méjì mo lò fún ẹ̀bà àwọn ilé alájọ tó gbópọn bí àwọ̀. Ìrà rẹ̀ kú kẹ́yìn, mo máa gara wájú. Ará wájú ó ṣe nǹkan ìrọ̀yìn díje gíga lẹ́wọ̀. Ẹ bá dọ́là kàdá mo rí àrí mi àdìdé ibà o, èmi ṣe bá kí n tó ṣe.